ènìyàn ní kò lè mọ̀ mọ́mọ́ mọ́mọ́re rẹ̀ lórí ìgbé ayé mi. Hello ẹ̀yin aráalé, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin sìstà, ẹ̀yin àbúrò, èmi ọmọ yín Bùnmi Adékọ́lá. Mo máa wà ní Bond FM ní on the 21st of December, Thursday, ní on the 21st. Ẹ wá, ẹ jẹ́ kájọ kọrin, kájọ fi gbé Ọlọ́run ọba àwọn ọba ga. Mo máa wà ńbẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa pàdé lọ́jọ́ yẹn lóṣù tó ń bọ̀, ká wá yan ọba àwọn ọba lógo. God bless you, àsìkò. Amen.